Àlọ́ mi dá fìrìgbá àgbò. Ó dá lérí Ìjàpá tìrókò ọkọ Yáníbo àti Ehoro. Ní ìgbà kan láéláé, Ìjàpá ń gbé inú igbó kan. Kì í ṣe oníwàhálà ènìyàn, bẹ́ẹ̀ kì í dá sí ohun tí wọn ò pè é sí. Nínú ìlú yìí kan náà ni Ehoro kan ń gbé. Ehoro yìí ní ìgbéraga púpọ̀. Gbogbo ìgbà ni yóò máa polongo ara rẹ̀ fún gbogbo ènìyàn pé òun ti gba ẹ̀bùn oríṣiríṣi nítorí pé ó ń gbégbá orókè nídìí eré sísá. Ní ọjọ́ kan, Ehoro yìí tọ Ìjàpá lọ. Ó sì wí fún un pé ìwọ ò dẹ̀ lọ kọ́ bọ́ ti ń sáré, kémi àtìrẹ lè sáré lọ́jọ́ kan. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa rèé, mo kí yín káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa tòní lórí ibùdó ìtàn lẹ́wà ní Yorùbá Tales TV. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àlọ́ àpamọ̀. Ẹni tó bá sì gba àwọn àlọ́ wa dáadáa, a fún ní ẹ̀bùn kékeré kan. Àlọ́ o, àlọ́ o. Ẹ̀kíní, mò ń lọ sóko ó yàká sí mi. Mò ń padà bọ̀ látoko ó tún yàká sí mi. Kí ni o? Ẹ̀kejì, ìkòkò rúgúdú kìdíbọ̀gbẹ́. Kí ni o? Ẹ̀kẹta, odò bàbá mi kan láéláé, odò bàbá mi kan láéláé. Bó bá ti dàárọ̀ yóò kún, gbogbo ènìyàn yóò sì wá pọnú rẹ̀, ṣùgbọ́n bó bá ti dìrọ̀lẹ́ yóò gbẹ ni o. Kí ni o? Ẹ jọ̀wọ́ ẹ bá wa fi àwọn ìdáhùn yín sínú comment section wa. Èmi ń bọ̀ ná. Ẹ káàbọ̀ padà. Ní báyìí a lọ sí abala kejì orí ètò wa, èyí tí í ṣe àlọ́ àpagbè. Àkọlé àlọ́ wa tòní ó dá lérí Ìjàpá àti Ehoro. Àlọ́ o, àlọ́ o. Àlọ́ mi dá fìrìgbá àgbò. Ó dá lérí Ìjàpá tìrókò ọkọ Yáníbo àti Ehoro. Ní ìgbà kan láéláé, Ìjàpá ń gbé inú igbó kan. Kì í ṣe oníwàhálà ènìyàn, bẹ́ẹ̀ kì í dá sí ohun tí wọn ò pè é sí. Nínú ìlú yìí kan náà ni Ehoro kan ń gbé. Ehoro yìí ní ìgbéraga púpọ̀. Gbogbo ìgbà ni yóò máa polongo ara rẹ̀ fún gbogbo ènìyàn pé òun ti gba ẹ̀bùn oríṣiríṣi nítorí pé ó ń gbégbá orókè nídìí eré sísá. Ní ọjọ́ kan, Ehoro yìí tọ Ìjàpá lọ. Ó sì wí fún un pé ìwọ ò dẹ̀ lọ kọ́ bọ́ ti ń sáré, kémi àtìrẹ lè sáré lọ́jọ́ kan. Ìjàpá wo Ehoro náà títí, ó sì rẹ́rìn-ín, ó kúrò níbẹ̀. Ehoro yìí jẹ́ ènìyàn tó burú bẹ́ẹ̀, ó sì látẹnumọ́ ọ̀rọ̀. Lójoojúmọ́ ló máa ń tọ Ìjàpá lọ tó sì máa ń fi irú ọ̀rọ̀ báyìí rán an létí. Ní ọjọ́ kan, ó tún tọ Ìjàpá lọ bó ti máa ń lọ o. Ó sì wí ohun tó máa ń wí. Ìjàpá sì wí pé ó dáa mo gbà, jẹ́ ká ṣe ìdíje náà. Fún bí ọjọ́ díẹ̀ síwájú, ìdíje náà bẹ̀rẹ̀ o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé Ìjàpá jẹ́ ẹranko tí máa ń lọ́ra láti rìn débi wípé yóò wá sáré. Ehoro sì jẹ́ ẹranko tí máa ń rìn kíákíá. Nígbà ìdíje náà bẹ̀rẹ̀, Ehoro ti sáré déwájú, ó sì fi Ìjàpá lẹ̀ lẹ́yìn. Nígbà ó rí pé òun ti jìnnà sí Ìjàpá púpọ̀, Ehoro bọ́ sábẹ́ igi kan. Ó ní kóun sinmi fún ìgbà díẹ̀. Atẹ́gùn tí ń fẹ́ lábẹ́ igi tó wà yìí ó pọ̀ gidigidi débi wípé Ehoro gbàgbé ara rẹ̀ síbẹ̀ o. Ní ìgbà díẹ̀, Ìjàpá rìn dé ibi tí Ehoro wà o. Ó sì rí Ehoro lábẹ́ igi ọ̀hún níbi tí Ehoro ti sùn lọ. Ìjàpá sì rẹ́rìn-ín kàkàkàkà, ó sì tẹra mọ́ ìrìn rẹ̀ nítorí pé Ìjàpá ò fẹ́ gbà fún Ehoro. Ìjàpá sì ṣe títí ó rìn débi ìlà tí wọn ó ti gbégbá orókè o. Gbogbo àwọn ẹranko tó kù tó wà níbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n sì ń pàtẹ́wọ́ fún Ìjàpá. Bẹ́ẹ̀ wọ́n dádé ìṣẹ́gun lé e lórí. Ariwo àtẹ́wọ́ yìí ń ló jí Ehoro níbi tí Ehoro sùn sí o. Nígbà ó jí tán, ó fọwọ́ bọ ojú rẹ̀. Ó sì rò lọ́kàn ara rẹ̀ pé Ìjàpá yóò máa bára rẹ̀ dùn níbi tó wà. Jẹ́ kí n tètè máa lọ, mo máa kúkú ṣáájú rẹ̀ tẹ́lẹ̀ ni. Nígbà Ehoro débi ìlà tí wọn ó ti gbégbá orókè lórí adé ìṣẹ́gun lórí Ìjàpá, ojú tì í, inú rẹ̀ sì bàjẹ́ gidigidi pé
òun pàdánù sọ́wọ́ ẹranko tó lọ́ra jù láti rìn. Èèmọ̀ lukutu rèé o. Ìtàn yìí kọ́ wa pé ká máa ní ìgboyà, ṣùgbọ́n kí ìgboyà wa kó má pọ̀jù débi pé yóò dí wa lójú láti ṣe ohun tá a fẹ́ ṣe o. Ṣé ẹ rí bí gbogbo wa ti wà? Tálẹ̀ǹtì oríṣiríṣi ni Elédùwà yàn fún kálukú o. Ìyẹn ò wá ní ká má lè kojú ohun tó bá le. Ṣé ẹ rí, kò bàjẹ́ tá a bá lọ́ra o, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọjú síbi tá à ń lọ, ká a sì má jáfara rárá. Ìdí àlọ́ mi rèé gbàǹgbàlàkà. Bí n bá ń parọ́ ká gbogbo ẹnu mi rópo. Bí n bá ń parọ́ ká gbogbo ẹnu mi rópo lẹ́ẹ̀mẹ́ta, ó di pò pò pò. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ẹ̀yin kọ́ nínú ìtàn yìí nínú comment section wa, kí ẹ sì má gbàgbé láti sọ fún ọ̀rẹ́, ará, ẹbí àti ojúlùmọ̀ pé kí wọ́n máa wo ibùdó ìtàn lórí Yorùbá Tales TV. Ẹ máa rí wa wò ní gbogbo ọjọ́bọ̀ lágogo 4. Orúkọ tèmi ò yípadà o, Olúwabùsáyọ̀ ọmọ Òdúyọmí ni. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti ṣe mọ̀ pé èmi lọmọ Ìjẹ̀bú-Igbó, ọmọ òkè àgbò-bèje, bèje palírẹ̀ ó pàta, ọmọ òkúta gògògò lójúdi abínúkú, abínúkú ò jẹ́ forí kan. Bí Elédùwà mi bá fẹ́, a tún máa ríra lọ́sẹ̀ tí ń bọ̀ o. Ire.